Gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adeleke ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tí wọ́n jọ figagbága lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà lọ́sẹ̀ tó kọjá. Èèyàn Aṣíwájú Bọ́lá Oyèbáméjì ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Oyèbáméjì sọ ní ilé ìjọba l'Àbújá ìtàn pè ní Aso Rock tàbí Aso Villa tí Adeleke tó sì ti jẹ́ kó di mọ̀ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun yìí tí gbogbo àwọn ni o bí yóò ṣe lọ sókè bí yóò ṣe ní bàjẹ́ ó ti jọ dọwọ́ gbogbo àwọn tí àwọn jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun. Kì í ṣe ìròyìn mọ́ pé ọjọ́ àbámẹ́ta ti ṣe sátidé ọ̀sẹ̀ tó kọjá ìyẹn ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló wáyé láti yan ẹni tí ó ṣojú wọn fún ọdún bíi mẹ́rin míì tó sì jẹ́ pé lẹ́yìn tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission INEC tí wọ́n ka èsì ìdìbò náà ni wọ́n rí i pé gómìnà Adémọ́lá Adeleke tó fẹ́ ṣe sáà kejì lábẹ́ ẹgbẹ́ òṣèlú Accord Party ó ní ó jáwé olúborí láti ṣe sáà kejì. Bẹ́ẹ̀ ni Bọ́lá Oyèbáméjì òun ṣe ipò kejì. ṣáò ní ọjọ́bọ̀ tí ṣe tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ó ní gómìnà Adémọ́lá Adeleke ẹni ó lọ ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba ilẹ̀ Àbújá láti kí kú ìfọmọnìyàn ṣe lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó kọjá. Bẹ́ẹ̀ ló jẹ́ pé lẹ́yìn tí Adémọ́lá Adeleke tó kúrò lọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gba ọ̀dọ̀ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lọ èèyàn Nyesom Wike láti kí òun náà àti láti fi ìwé ẹ̀rí mọ yege tó gbà láti fi yan òun náà. ṣáò níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu lòun náà gbàlejò Bọ́lá Oyèbáméjì lẹ́yìn ọjọ́ kan tí Adémọ́lá Adeleke tó ṣe àbẹ̀wò sí Tinubu ní Àbújá tó sì jẹ́ pé nínú ìpàdé tí Oyèbáméjì tó lọ bá Tinubu ṣe ó ní Tinubu ti ṣèlérí àtìlẹ́yìn fún bẹ́ẹ̀ ló pẹ̀tù sí lọ́kàn wípé kó gba kádàrá lórí bó ṣe pàdánù ètò ìdìbò tó sì gbọ́ Oyèbáméjì ní ìmọ̀ràn pé kóun àtàwọn ẹgbẹ́ òṣèlú APC tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun kájọ lọ ṣiṣẹ́ pọ̀ ká sì fọwọ́sowọ́pọ̀ láti lè rí i pé ẹgbẹ́ òṣèlú APC kò túká mọ́ wọn lórí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ṣáò lẹ́yìn tí Oyèbáméjì tó kúrò lọ́dọ̀ Tinubu ló bá wọn oníròyìn sọ̀rọ̀ ní ilé ìjọba. Bẹ́ẹ̀ ni ó jẹ́ kó di mọ̀ wípé òun ké sí gbogbo àwọn alátìlẹyìn òun láti gba àlàáfíà láàyè nítorí pé ètò ìdìbò ti kọjá. Ọ̀rọ̀ yìí ni Adeleke má gbọ́ tó fi wú lórí tó sì fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ Malam Ọláwálé Rasheed wípé inú òun dùn sí ọ̀rọ̀ tí Bọ́lá Oyèbáméjì sọ níbi tó ti ń pe gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kí wọ́n má jà tí ó sì jẹ́ kó di mọ̀ pé àlàáfíà ló ń fúnra òun náà wà àti wípé inú yóò dùn bí kò bá sí wàhálà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nítorí pé òun fẹ́ kí òun àti Oyèbáméjì àti gbogbo àwọn tó kù tájà lẹ́nu lọ́rọ̀ lẹ́kìtì kí gbogbo àwọn jọ wà ní ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí gbogbo àwọn jọ wà ní ìṣọ̀kan kí ó má bàa sí ìdàrúdàpọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èèyàn pé gómìnà Adémọ́lá Adeleke ó kan sára sí ọ̀rọ̀ tí Bọ́lá Oyèbáméjì tí ó ń sọ ní ilé ìjọba l'Àbújá lẹ́yìn tó pàdé Tinubu tán wípé káwọn olólùfẹ́ òun àti alátìlẹyìn òun kí wọ́n má ṣe fa wàhálà rárá àti rárá.